adupe lowo mi lale yi. We thank you this evening. You are one that carried us what as children before his father. Recognize we bow down before you, Jesus' name. Lord, the Holy Spirit, open our understanding tonight. Let me be my Yewa. Amen. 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 In Jesus Nigba wo ni nkan wonyi yo se kini yo si je ami wewa re ati ti opin aye. When shall these things be? What shall be the signs of thy coming and the end of the world? Mama se ko yo wa pe I need to understand that. I want to Jesus. The meaning of the end of the world here, according to the question that the Jews asked Jesus the Savior. Ebati isakoso awe nenyi. Tabi joba kifiri lori iseli yodope ti joba Messiah yode. The meaning is that they are asking for when Messiah shall come to rule as king, when the dominion of the people will end over the Jews or Israelites. And Jesus now is saying this step by step. I will not forget that. Temple Jerusalem they were pointing to the temple in Jerusalem that what you have said concerning this temple, when will it come to be? When will it be established? All the furnishings here. Temple Jerusalem. Ijoba Messiah lori ile aye ni gbogbo idahun ti Jesus nso to dojuko. All the answers, the response of Jesus on this question centered on the temple, Jerusalem, and the rulership of Messiah as king. Thank you very much. Ki Messiah to gba ijoba ibi ti abe kode. Where we stop the message of the teaching. Before Christ will start to rule, there will be a man that will rule, that is an antichrist. The desolator will come. Temple diahoro. And it will make the temple desolate. It will destroy or defy the temple. I will call himself God. And he calling himself God. And by this lone statement, the Jews will wage war against him and he will retaliate. They will forsake him or reject him. They will reject him. They will see him as an idolater. They will say that you, that is human, just a mere human being, calling yourself God. They will reject him as they rejected Jesus.
They killed Jesus, but they would not be able to kill this Antichrist. And this Antichrist will not wage war against them. So, since one man, and they will have to run away. They will escape. And this trouble will be for 3.5 years. And it is in this turbulent period that the heavens will not be war against this desolation. And this is what Jesus called it. Type of tribulation that has never happened in the history. The devils will intervene in the case of man in judgment. It is this intervention by the heavens. The day of vengeance is what we are reading. Right, the day of vengeance. Láti dojú ìjà kọ asọ̀nidáhoro. To wage war or to fight or to be at variance with the desolator. Torí gẹ́gẹ́ bí àṣekánú Daniel bí Jésù ti sọ yẹn bí àṣetókánú Daniel orí kẹsàn 27. Just as Jesus said it and how we read it in Daniel chapter 7. Òpin orí kẹsàn 27. Chapter 9 verse 27. Òpin máa dé bá ìjọba asọ̀nidáhoro. And then we come to the rulership or dominion of the desolator. I'll share life your war. It will be overcome without or destroyed without end. So nitorina awon wahala ti o ma ba ijoba yin ati ile aye atawon eniyan to tele ijoba yin un la nka ti waju. The problem that will be experienced by the desolator and the people that are following him is what we are reading right now. Ogunlatorun wa ma ba aye. A great war from ile aye asoro pe fun enikeni to ba tete. Awon to ba wa laye nigba for people to live. For those that will be in the world at that time. E ma gbagbe. Don't forget. Jews at our Israeli ambassador. We're talking about the Jews and Israelites. All these things has been written in the prophecy of the prophets. So Jesus now gave the meaning. What is the major concern of the church? The church is not part of the prophecy of this tribulation. Nothing concerns the church about the temple in Jerusalem. Nothing concerns the church about the desolator. Because the plan of God for the church is that the church is grafted into the plan. She la lo wa sinu eto. We are grafted into the plan. Aloha kemfiri sinu eto. We Gentiles are grafted. We are grafted into the plan. Olorun ti aye sile fun awon orile ede gbogbo agbaye kan gba Jesu gbo. So God has given an ample chance for all nations of the world to believe Jesus. Let me use two languages so that will not be confused. He came for his own, but his own rejected him. But for those that accept him, they were given the privilege or power to become children of God. Jesus said, I came to you in the name of my father. But you didn't believe me. But one person will come in his own name. It is he that you will accept. He has been set up for as light for the Gentiles. Finally, one out of Jerusalem. That Jerusalem will be trampled upon under the Gentiles. Till the fullness of the Gentiles shall come. They shall be trampled upon. The Israelites will not be able to raise their hands. When the Gentiles will be given an ample chance to progress. But this has cleared.
Jesu Olubala ti a te pa to ti gbe bo lo sori ite. Since the time Jesus was killed and he took the sacrifice to the altar. Adorin odun leyin igba ki Jesu ti koja lo. 400 years. 70 years. 70 years that Jesus had gone. Eyin igba yen ni awo odi Jerusalem ti awo temple. That was then, that was the time that Jerusalem was destroyed. This prophecy came into establishment. It was to see that it was scattered to the entire Jerusalem world. Jerusalem became trampled on, and it is still in that position. Not that. A funny Monday, dear Kaker in 1948, then you go by Yakage. They were given a little life after the Second World War. One celebrate 75 years, one pound, one, two, Nepapa, and Germany. They were massacred by Yakage, Lana. Yesterday, so they celebrated Holocaust, something pound, one, two, Nepapa, Timothy, to lead the Second World War. Ogun Second World War yen. The Second World War. Ori Israeli ni won jale lori. They fought on Israel. Ogun Second World War yen. This war, the Second World War. Ogun Second World War pari. What ended it? Atomic bomb tun won ju. The atomic bomb. Tori Israeli n ga ni gbogbo ton ba de laye. Because the Israelites they were promoted wherever they are in the world. They excel. Thank you very much. They excel wherever they are in the world. Olorun ti so for Abraham pe ori na ma ma je. God had already told Abraham that they were there. They will become wherever they are. So wherever they are scattered to, they will excel. Ben won je ori yen ni Hitler gbogun ti won pe awon eyan yi tan bori wa ni gbogbo ona yi. That's why Hitler waged war against them, that these people are overcoming us every time. They excel. Film na lo bere si fi han awon eyan. They started showing films to them, and he was teaching them, he taught them how to kill, to murder people. And they started murdering the Jews. The war was terrible. Was terrible. But the Allied forces waging war against Germany. Those that were waging the war. A child made an atomic bomb. Oh, they request me. Why do bomb with you? And he determined to make an amount kilo fair. The world will he be given? And the acting, oh, no, what you want? He said he didn't want money or only to go back the party. But immediately the war ends. Only can pass a pecky shelly coquada. That they should make a proclamation that the Israelites should go back to their land. Then when he threw the bomb, the bomb was not able. Where it landed? Awon eyan subu sele bayi. People from not that it scattered their body. Won ti fa omi ara ati eje ati omi to wa nu ara. Won subu sele. Te ba ni be bayi, te ba fe gbogun. Make them imam be. Awon eyan se adabe gari. So they will just be like a sawdust. Te ba e fowo kan won. Once you have touched them, they will be like human beings. Immediately the bomb landed. The World War ended. Together with Britain. After that, carve out the British land. After that, the land of Israel was carved out where they are today. So, akoko ke feri nlo. So the period of Gentiles going because of the fact that the Israelites are now exiling. Everything is going on right now in the peace plan to be carried. Unto there were no peace plan. Government. Bishop Ishmael
And how the land of the West Bank will be restored to the Israelites. Yes, they now have a place. I'm only explaining so that we know the one that concerns us. Akoko keferi onkun lo. Becoming food. What is the mind of God? Egbala. Salvation. Salvation. Toro to toro lowo Olorun lori teni. O de ni ki gbogbo agbaye kan ba de ri gbala. So that the world will receive salvation. Ki a le mu won jo wu. Israelites will travel so that they will make them jealous. Ka le mu won jo wu. Salvation is going on, flowing, the Savior. It is this preparation that is going on in the world. Before Jesus comes to rule, Jesus will not rule alone, only alone. The church that he purchased with his own blood, they will come to rule with him. And the beloved, because of their fathers. Spiritual. Those that were saved by grace. Nitori Abraham of their patriarchs. These are the people that will come to rule with Jesus. They will be taken out of the way before the desolator will wage war against Israel. That man of sin shall appear. He would have appeared. The only thing is that one person is until we take away the one that will be taken away out of the way. The church controlled by the Holy Spirit will be taken out of the way. When the church controlled by the Holy Spirit is taken out of the way, then the manifestations of the man of sin will come to the world. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So, nitori na, ke la n tenu mo. What are we asking? Nipe, ki lo kan wa be ijo? What is our major concern here? Akoko wa kuru. Our period is so short. Any time from now. Any moment from now. Ipele edo. There may be a trumpet call. That the church will be taken out of the way. Ikata nka yi. What we are doing. Ojo e o jena mo. The day of its fulfillment is not far. Odun meje pere. Just 7 years. Ni asudi ni lati se ijoba. That the Antichrist has to rule. Ko to bere ijoba re. But before its rulership. The church will be taken out of the way. Israel is ready, Messiah. They said, like, I expecting their Messiah.
Àwọn Orthodox Jews gidigidigidi. Wọ́n retí Messiah ju bí ìjọ ṣe ń retí Jésù lọ. Their Messiah more than wọ́n múra sí wọ́n mọ̀ pé ó ń bọ̀ wọ́n ka bíbélì wọ́n ka wọ́n retí ẹ̀ gan pé ọba wọn máa dẹ́sẹ̀ ọba wọn máa dẹ́sẹ̀ Ọlọ́run náà wọ́n ń ru àwọn political leaders wọn sókè. And God is using the political leaders. Tí wọ́n ní hard heart pé a gbọ́dọ̀ àwa lónìí lẹ̀. Ọlọ́run wọ́n ń ru gbogbo ọ̀dù sókè ní gbogbo àgbáyé. Tọ́ máa nà gà sí padà lọlé. Ilé yá, ilé tó lọ, ilé tó lọ. Enough is enough, they should go back home. Ìmísí yẹn wà ní gbogbo àgbáyé. This information is in the third world. That these fellas are now going home. Àwọn tó wà lórí ìjọba. Those in wọ́n kọ́lé. The government they build houses. Wọ́n gbalẹ̀ ilẹ̀ gbogbo tí wọ́n ti fún Abraham yẹn wọ́n ń gbà á lọ. So they are recapping, restoring the land for this life. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni President Trump bíi ẹ pé President Trump Golan Heights ilé ìtàn ló wà lọ́wọ́ Syria. Ó ní kò sí ibì kan máa rojọ́ káàkiri àgbáyé. Ó ní kì í ṣe Syria àdó nílẹ̀. That Syria is not the owner. It is the Israel. It is the Israelite. Okay, okay, okay. And what did I come out? They cried. They've not kept quiet. But when one person is only there, only Israel is only there. That Israelite. Israel is there. Take back the owners of the land. And the Israelites are taking over the land. Since they war, what is that? So, what is that? For long boy, they won't keep battle. They were taking much of the land, but they are yet to capture the water. Gbogbo àgbáyé ń pè ní ilẹ̀ tó lẹ́jọ́ nínú Sunny Palestine ló ní ilẹ̀ tó lẹ́jọ́ nínú. The one they were talking about. Jerusalem pín sí méjì. Jerusalem had divided into two. So wọ́n ní kódà wọ́n ní àwọn Palestine lónìkan kíní kan lónìkan. Palestine gbogbo èèyàn has one portion. Ọkùnrin tó máa bá wọn yanjú ẹ̀. But the man that will settle the matter. Òun ni à ń pè ní asọ̀nidàkùn. He is the solution. Ìkan ń lọ báyìí lẹ́sẹ̀lẹ́sẹ̀. Things are going now gradually. Èmi mọ́ tún gbé síwájú wa ká tún máa tukà. And the Holy Spirit also told us. Pé ọjọ́ ẹ̀rà padà wá. That ọjọ́ ìdáǹdè wa ń fún mọ́tò sí. The day of our redemption. Bẹ́ẹ̀ jẹ́ Abúsáyọ̀. Joy near. Ọjọ́ ìṣelógo wa. Kí ni mo ló ṣe ẹ̀yọ́ ọmọ Our glorious day is ọjọ́ tí a bọ̀ lọ́wọ́ ìyá àkókò yìí from the present tribulation. Torí ìyá àkókò yìí. Because of the present suffering can be compared to the glory. Àárà wá padà kó òwe ẹrú ìdìbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ. This state of corruption. Sọ ọjọ́ wa ń bọ̀. Our day is coming. So kìí ṣe ìjọba kìí ṣe ìjọ lọ́lọ́run máa gbógun ti. God will not wage war against the church. Àwọn Kristiẹni tàbí àwọn ajẹ́rìíkú Jésù ti a ti pa. The witnesses that be killed. Ní abẹ́ẹ̀dìdí kẹfà. Under the sixth seal. Nínú ìwé ìfẹ́ orí. In the book of Revelation. Orí kẹfà. Abẹ́ẹ̀dìdí kanú I'm sorry. Lórí ìwé ìfẹ́. Under the fifth seal. Orí kẹfà. In Revelation chapter 6. Tí wọ́n ń bẹ̀bẹ̀ pé ìgbà wo ni. That were begging, imploring that when will it come to be. Mo ti ń sọ láti jẹ́jọ pé Ọlọ́run máa gbọ́ àdúrà wọn. That God will hearken or give a prayer. Àwa kọlu ìjọba ayé. And he will fight or wage war against the rulership of the world. Jòhánù tí a fìràn yìí hàn. John that was shown this vision. Ṣe lọ Ọlọ́run lọ tù lára ní erékùṣù Pátímù. God went to comfort him in the island of Pátímù. To tell him that just to Àwọn ọ̀run á gbẹ̀san. That the heavens will Àwọn ọ̀run á bá ìjọba ayé jà. That the heavens will fight in the kingdom of the world. So olórí ìjọba ayé sẹ́ndẹ̀ máa gbógun ti ọ̀hún. Tí èsúró ní agbára. Ni ẹni tí bíbélì pè ní asòdìsíkírísì. The devil empowered. Gbẹ́kẹ́ nìkan ló máa wà lọ́kàn yín. Kí tó máa ṣe fún alẹ́ lọ.
before we nínú gbogbo ètò tọlọ́run ṣe pátápátá. In all the plans that God has done. Lẹ́yìn ikú Jésù Olùgbà. After the death of Jesus Christ. Ìgbàlà nìkan ló wà lọ́kàn Ọlọ́run. The only thing in the mind of God is salvation. Bí èèyàn ṣe máa gbọ́ ká yí padà. How people will listen to it and change. Ṣùgbọ́n ẹ má gbàgbé. But don't forget. Thessalonica 2. Second Thessalonians. Ẹ jẹ́ ká gbé láti ẹsẹ̀ ìkẹwàá, ìkọkànlá, ìkejìlá. Thessalonica 2, orí ìkejì. Chapter 2. Thessalonica 2, orí ìkejì, ẹsẹ̀ ìkẹwàá. Àti pẹ̀lú ìtàjẹ́ àìṣedédé gbogbo fún àwọn tí ń ṣègbé. Ṣé ẹ rí àwọn tó máa parun? Those that will go to perdition. Wọ́n máa fẹ́ràn ẹ̀tàn. They will like deceit or deception. Yorùbá ní ajá tó bá fẹ́ sọnù. Any dog that is to be lost. Wọ́n ní kì í gbọ́ kíni. Will never listen to the whistling of the hunter. Kí bí ilé èyí wa. So that we understand this area. Ìgbà tí ọba Ahab fẹ́ sọnù. When King Ahab was about to be lost. Nínú ogun Ramoth Gilead nínú ìkíní àwọn ọba orí kejìlélógún. In the war of Ramoth Gilead in second Kings. First Kings. First Kings. Chapter 22. Wòlíì èké ló kójọ. He gathered prophets. Ó fẹ́ràn irọ́. Because he likes deception. Ọlọ́run dẹ̀ rí pé ó fẹ́ràn irọ́. And God knew that he loved deception. Ọlọ́run wá rán ẹ̀mí ìṣìnà sí. And God sent him the spirit of error. Lórúkọ Jésù, ẹ̀yin ò ní ìṣìnà o. May you not go into error and deception. Where we are reading. Gbogbo àwọn tó fẹ́ràn irọ́. All those that lie, lies and deceit. Ẹsẹ̀ ìkẹwàá, ìkọkànlá, ìkejìlá. Àti pẹ̀lú ìtànjẹ́ àìṣedédé gbogbo. By unlimited seduction to evil and without wicked deception. Ẹ máa gbé deception. Unlimited. Tí ò kò fún tó máa dá wọn dúró. Unlimited. Excessive deceit. Excessive deceit. Unlimited deceit. Fún àwọn tí ń ṣègbé. Yes. For those who are perishing. Yes. Going to perdition. Nítorí tí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí àbá ti gbà wọ́n là. Because they did not welcome the truth. But refuse to love it, that they might be saved. Ibi tí ẹ̀kọ́ yìí ti ṣe pàtàkì sí wa kí a máa bá pọ́ sínú ẹ̀ parun. Where this teaching is the person that will not go into discussion or petition. Torí Ọlọ́run ò yàn wá sí ẹ̀parun. Because God has not appointed or chosen us into discussion. Ìfẹ́ ẹni tó bá ti gba ìfẹ́ òtítọ́ dà sí gbanilà. But anyone that does not accept the true love with which we are saved. Torí ìrere orí ọ̀fẹ́ rè é. Because this ìgbàlà. Is the gospel of grace. Ká tó ayé mi. Ẹ máa bọ̀ ká gbànyẹ́là. Ẹ máa bọ̀ kẹ́niyè. Ẹ máa bọ̀. Ẹni bá wá kọ̀ lórí ẹ̀kọ́ rẹ̀ yìí o. Tí ò gba nǹkan tó kọrùn yìí. And does not believe it or receive it. Yes. Àti nítorí èyí. Yes. Ọlọ́run rán ohun tí ṣe ìsìnà sí wọn. Therefore God sends upon them a misleading influence. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ni. Kí wọn kí ó lè bẹ́ẹ̀ pé gbọ́. A misleading what? Influence. Ẹ̀mí tó máa mú wọn ṣe àṣìṣe. A working of error. Lọ. Wọ́n á rójú ọ̀nà wọn ní wọ́bẹ̀. They will take the way but they will not enter. Ẹ̀mí yẹn Áràbà bàbá yẹn. That spirit will mislead them into error. O ti dénú ayé. It is already in the world. Ìyẹn ni gbogbo wa fi gbọ́dọ̀ kíyèsí àbáyé. That's why we need to gẹ́gẹ́ bí Kristẹni onírere. As Christians, tí a gbọ́dọ̀ múra ká gbàdúrà fúnra wa. That we need to prepare and pray for ourselves. Láṣìí ọkọ̀ wa pé ẹ̀mí ìṣìná ti dénú ayé. The spirit of error has entered into the world. Ó ti dénú ayé. It is in the world. Lórúkọ Jésù ẹ̀ ní ìṣìná. May you not go into error. A máa nira fún èèyàn láti gba ètò ìgbàlà yìí lọ́wọ́lọ́wọ́. It will be difficult for people to accept. Bí àwọn bá dẹ̀ ti ń kọ́. And once they are rejecting it. Ọkàn wọn á máa le wọn á máa ṣìnà torí ẹ̀mí ìṣìnà ti dé wọn àyè. Bíbélì rẹ̀ ń ká. Will become stoning and they will be going into error. Kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́. In order that all may be judged and condemned who did not believe, who refused to adhere to and rely on the truth. Ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo. Àwọn tẹ́nu wọn dùn sí ẹ̀tẹ́tàn tó ń fẹ́ràn ìbàjẹ́. That have pleasure in unrighteousness is something corruptible. Lónìí bàbá ṣe ń ka bẹ́ẹ̀lì tá à ń sọ̀rọ̀. Today as we are reading the Bible. Lẹ́nu ibi tí ìjọ ọmọ lónìí tá à ń kéde. Àwọn tó we are proclaiming. Kò le tó bẹ́ẹ̀. Kò le tó bẹ́ẹ̀. Ayé ti yí padà. Ayé ti. Life is not difficult. Àwọn yẹn ló pọ̀ jù. They are many. Kí ni mo wí?
There are many. Hell. There are many. Kini mo wi? Ene pa won. May you not be destroyed. Mo le ene pa won. You will not be destroyed. So, mo to kan waju ni be ni pe. What concerns us here? Kama belong to our. Is to that we should love the truth. Thank and you. The truth. You will know the truth. And the truth will set you free. But if you make life to be part of you, then. So, all these people, lo ma basu di se ijoba. They will rule. Because they do not believe the truth. They do not follow the truth. So they will. In error, they will enter into kingdom of the world is running into a transition period in a short while. Before you know it, there will be rapture, and immediately after that, the rulership of the Antichrist will enter the world. As the proclaiming some will reject the truth, while some will some would not want to hear anything concerning Jesus. People are following, and that's how it's going to be, and it will become numerous. While the children of God will be going, living here one by one, why deception will continue to abound. It will be difficult to. Logic. Before we know it, at the twinkling of the upper eye, there will be trumpet call. To bad it is shele. Wala baaji. Then the Lord will be in trouble. There will not wait war against the rulership of deception. God will. Nigba to wa lai ba nlo boya ari awon to ma gbagbo in the time this time of tribulation we see some that will believe tori elomi inu isoro lo ma gbagbo because in this turbulent period that some people will believe elomi ma gbagbo ninu wahala some people will believe ai boya ari who knows for adventure we see ologbo igba ani tori eletan ni oko won because many of them they are deceitful. Shout hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Awon isele ti mo ka ni jejo o fo mo awon kan to wa layika sugbon ele ti mo fe ka yi o ma fowo kan omo eniyan. This one I'm going to read with church people. Wait here. Revelation. Ibe la ka de ni jejo. That's ori ifesan. That's it. Ese Iketa, eran ti pe ala ibi ta ka de ni pe ashi ogun a ene sale sile nibi ti awon daddy bottomless pit was opened. E te ka lati ekini. Let's start from verse 1. Angelu karun si fun. Yes. And the fifth angel sounded. Mo si ri dawo kan bo sile lati orun wa. And I saw a star fall from heaven. A si ti ka iwo ogun fun. And I saw a star fall from heaven unto the earth, and to him was given the key of the bottomless pit. What is he working now? And he opened the bottomless pit. Yes, if you look at the Latin now, and there arose a smoke out of the pit. Dear Philly, as the smoke of a great furnace. Oh, I said, this summer is so cool. It's only a thing you know. And the sun and the hill were darkened by reason of the smoke. Of the pit. Yes, and that came out of the small locust upon the earth, and so there was given power as the scorpions of the earth are power. Thank you very much. Ejeka wo awon kan e ma ka die. Let's read that. Yes.
tàbí ohun tútù kan tàbí gigigi kan bí kò ṣe àwọn ènìyàn kò ní ìdí ọlọ́run ní iwájú wọn. And it was commanded them that they should not hurt the grass of the earth, neither any green thing, neither any tree, but only those men which have not the seal of God in their foreheads. Ẹjẹ́ kò bí ẹjẹ́ kò lè yé wa. Àkọ́kọ́. The first one. Ṣé ẹ̀ ti ká dẹ́sẹ̀ kọkànlá? Ẹ kà débẹ̀, yes. A sì pàṣẹ fún wọn pé kí wọ́n gbé má ṣe pa wọ́n ṣùgbọ́n kí a dá wọn lé oró lé oṣù márùn-ún oró wọn sì dàbí oró àkeke nígbà tí ó bá ta ènìyàn. And to them it was given that they should not kill them but that they should be tormented 5 months and their torment was as the torment of the scorpion when it strikes a man. Thank you very much. Ní ọjọ́ náà ni àwọn ènìyàn yóò sì máa wá ikú wọn kì yóò sì rí i. Wọ́n sì fẹ́ láti kú, ikú yóò sì sá kúrò lọ́dọ̀ wọn. And in those days, men shall men seek death, and shall not find it, and shall desire to die, and death shall flee from them. Ìrí àwọn iṣu náà sì dàbí àwọn ẹṣin tí a múra sílẹ̀ fún ogun àti ilé orí wọn ní bí ẹni pé àwọn adé tí ó dàbí wúrà wà, ojú wọn sì dàbí ojú ènìyàn. And the shapes of the locusts were like unto horses prepared unto battle. And on their heads were as it were crowns like gold, and their faces were as the faces of men. Wọ́n sì ní irun bí irun obìnrin, èyí wọ́n sì dàbí kìnìún. And they had hair as the hair of women, and their teeth were as the teeth of lions. Wọ́n sì ní àwọ̀ gbáyà bí àwọ̀ gbáyà irin. Ìró ìyẹ́ wọn sì dàbí ìró kẹ̀kẹ́ ẹsẹ̀ púpọ̀ tí ń sáré lọ sí ogun. And they had breastplates, as it were breastplates of iron, and the sound of their wings was as the sound of chariots of many horses running to battle. Wọ́n sì ní ìrù àti oró bíi ti àkeke, àti ní ìrù wọn ni agbára kan wà láti pa ènìyàn lára fún oṣù márùn-ún. And they had tails like unto scorpions, and they were stings in their and there were stings in their tails. And their power was to hurt men 5 months. Wọ́n sì ní angẹ́lì ọ̀gbun náà bí ọba lórí wọn. Orúkọ rẹ̀ ní èdè Hebrew ni Abaddoni àti ní èdè Greek orúkọ rẹ̀ a máa jẹ́ Apollyoni. And they had a king over them, which is the angel of the bottomless pit, whose name in the Hebrew tongue is Abaddon, and in the Greek tongue has his name Apollyon. Mo pin sọ́nà mẹ́ta mo fi máa rọ̀ wá lọ́rùn. Irú ẹṣu wo re? What type of locust are these? Kẹ́ni a rí pé kìí ṣe iṣu lásán. These are not ordinary locusts. Torí wọn ò gbọ́dọ̀ jẹ ewéko tútù. Because they must not eat grass. Nǹkan tútù, nǹkan tó léwé, nǹkan tó green ni iṣu máa ń jẹ. They normally eat ordinary ones. Nǹkan tó máa ń jẹ ni. Vegetables or trees. Ṣùgbọ́n iṣu eléyìí. But this locust. Kìí jẹ ewé, kìí jẹ ohun. Not eat grass, vegetables. Gẹ́gẹ́ bí àṣekà lẹ́sẹ̀ kẹrin níbẹ̀. As we read it in verse 4. Èkejì. The second one. Àwọn iṣu eléyìí wọ́n ní olórí. These locusts they have a leader. Inú ìwé ìwé orí ọgbọ̀n 23. In Proverbs. Iṣu èyí lólórí. Locusts don't have leader. Òwe ọgbọ̀n 27. Iṣu èyí lólórí. Locusts don't have leader. Àwọn iṣu kò lé ọba. Ṣé ẹ ti gbọ́? Kí náà ní kò ṣe? Ṣùgbọ́n iṣu eléyìí kí náà ni wọ́n ṣe wọ́n ní ọba o. Orúkọ ọba wọn wọ́n dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ yẹn Apollonio àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n lọ́ba o. Ẹ má tó gbàgbé inú èéfí nínú ọ̀gbun ẹ̀ nísàlẹ̀ ni wọ́n ti jáde. That they came from the bottomless from the smoke of the bottomless pit. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Wọ́n tún ní àwòmọ́ ni ńlá kan. There's another picture. Kò sẹ́ni wọn ò ṣe é pa. They cannot be killed. Eṣu ṣe é pa. You can easily kill locust. Àwọn nǹkan báyìí kéṣu ti jáde ní Nàìjíríà báyìí. There are some areas where locusts came out.
destroyed. They will be killed. But this one, they are indestructible. Even if you use bomb or anything, even if you use sleep, they are indestructible. Shout hallelujah. Hallelujah. They are extraordinary. I would have told Egypt. I would have told things in Egypt. But this type of locusts, they can't be killed. They are things that cannot be killed. No matter the weapon you use, no matter the insecticide you use, they cannot be killed. The second part. One is a cage. It's a castle where it's a cage. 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 Ne Uri Kesani. It's a rica. Ufema when you can judge the neighbor. And the shapes of the locusts were like unto houses prepared unto battle. Locusts that were like houses. You can see that they are quite different from. Yes. At least you know one. Maybe I'm not going to be so that be Urawa. They are locusts with crowns. They are crowns. They are crowns. They are crowns. And they came out of the bottomless pit. They are demons with crowns. One near Obini. They are like that of women, and their teeth like lions. What is the difference between the ears of men and women? Oh, well, okay. Yes. Can you hear? Can we barely suffer yet to learn in Okuni at Obini? No, only taking only coconut. Yes. 2 Corinthians chapter 11. Eh? Long years were given unto women. It is a shame for a man to have a long year. If you see a man with long years, the Bible says it's a sin of shame. It is women that have long years. And women supposed to maintain it. Women are given long years. Not like, like men. But in women, shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. And they have feet like that of lions. So that they'll be able to run. Yes, it's a carnivorous thief. The thief that is able to kill once it takes our flesh, will finish it. But your own thief is not carnivorous. Before you know it, to see how those dogs finish Jezebel in the Bible. May you not become a food for dogs and lions. When power. Verse 8. Yes. And they had hair as the hair of women. They wanted their beasts to kill them. And their feet were as the feet of lions. And they had breastplate. And they had breastplate.
because they were indestructible because they can open one ayeta. They are breastplate. Breastplate of iron. Eta woni mo wole e fun olofa. Gbogbo machine gun gbogbo ba yin ni patapata ti bo. Against them would never penetrate. Lati fe ba won ja won o le se pa. Gbogbo nkan, gbogbo nkan ja won. Anything are weapons of war. AK-47 ati ele to ju AK lo. AK-47 or any other one that is ko le pa en, ko le pa isu eleyi o. It can't destroy these locusts. Tori ijoba yin agbiyanju lati pe kan destroy it. That government will try to destroy them, but it won't be possible. One year yet, they are breastplates. Koda, ko so far kan to le ba won. No arrow can penetrate. E ma kan ko ti tu. E se yes. Won se na we gba ya, bi awe gba ya erin. And they have breastplates as it were breastplates of iron. Ko ti tu. Iro ye won si da bi iro kankan so pupo tin sare lo si. One year to do four. Stand of chariots of many horses running to battle. Beni soro ko ti tu. Won si ni eru ati oro bi ti akeke. And they are saying on that they will stop you. Eyin yen won ni je eyan o. Not that they will use it to bomb men. Won kan. But Olorun ni je ka keke ta wa o. May you not be stung by scorpion. Anyone who is stung by scorpion. If that person, if there is not taking that person down, that their sting is in their tail. Won ran won si aye ka pa yan. They didn't, they were not sent to the world to kill people. Ni igba yen pe kan da eyan ni oro. They were sent to the world. Olorun ni da yin loro o. To give pains to. Olorun ma ba da yin loro. E wonu eto igba. Tori ayan ni se parun. You not be tormented. So you have to go to come into the plan of salvation. Anyone stung by this scorpion, there will be a pain, and they will not die. But they will be tormented with pain. May you not be tormented with pain in Jesus' name. Anybody moro? Your demon. Owo mi mo sese to ni wahala o wa ni wahala mo a sha ri pe wahala yen ti koja ele somode le ma mara mo ti dududu ko se mo wa ni ki won ba me la and I told the nurse nigba ti won do bede but when it is oppressive mo do piri mo sube it pains me. Ma de mo an pe afofo mi mo ti so mi mo ti mo so loju e won ni won ni mo so ko ni ra won ni kan to birin mo ni ke da ila ko jo so yen won ni mi won pe won birin ti da mo ni ke le ti da e ko la gbe ga won ni ke da o to yen ki le o to yen the pain that is compared to this one. Olorun ni je kan da wa loro may we not be tormented. If it continues and does not stop, and then I told them that they should let me rest. And they did it again. When they were clearing, I said the only thing would clear just for 2 seconds. My entire body fell sick. Then I remember that may we not go into tormenting. I was one that laid my hand and I may even try to not feel today. And if I was angry, I did not know the person that wanted to do it for me. I would be the one to bear it. Just for me to have hand to hold things that I want to hold.
wọ́n ní wọ́n á dá wọn lọ́rọ́ fún oṣù mélòó kéèyàn máa kéṣá 24/7 for 5 months kó wá ikú kó má rí kú bó gbé wọ́n gbóògùn jẹun ò ní kú bọ́ọ̀nù pọ́ìsìn ò ní kú ọlọ́run á ṣètò jẹ́ pé ikú máa sá lọ wọ́n ní kú máa ṣe ikú ò ní yọjú sí gbòòrò ikú á ní sùúrù kò ní pa ẹnikẹ́ni oníkálukú á máa kẹ́. But people will be one third of the world will be in pain. They'll be in pain, tormented with pain. Maybe you'll never know. Amen. You will not see evil. On to be alone, let me do that. You know this, how? I got God of blue, baby, you. What? Something. To go sell it, what? God, to go sell it, sound the one. There is no be alone, you know. Kí ni wọ́n fi lé wọn lọ sí ìjọ ìjọba àti kábílì ẹ̀ máa wo o. When you read the Bible, you take note of it. What makes you be àìfọkàntán? Unbelief. Títẹ̀lé Ọlọ́run mìíràn. Ló ń bí Ọlọ́run nínú o. By following other gods. Òun ló ti pa ẹ̀ ní Ọlọ́run ogun. That's why it's called himself a God of heaven. Òun ló ti fi wọ́n sọ̀kù. And you have to scatter them. Ẹyọ ẹ̀ṣẹ̀ kan. Just one thing. Àìgbàgbọ́. Is unbelief. Ẹyọ oore kan tó máa mú ènìyàn gba Jésù tó máa mú ènìyàn dọ́run ìgbàgbọ́ nínú ìtaní Jésù láìṣe kankan ṣàgbàgbọ́ sinmílẹ̀ fọkàntán yọ̀ǹda ara rẹ kó tó ọgbìn wàhálà ni òde ẹjẹ́ ká sinmílẹ̀ títí ẹ fi lọ níbi lẹ́dẹ̀ máa máa kan òkè sí. Nǹkan tí a fojú rí ló máa ń lẹ́rù wá ní. Oníbejì lè yàn fi ń rọrùn. Odo. Odo. Cowardice. Ìbẹ̀rù. And fear. Gbogbo yẹn ti inú àìgbàgbọ́ jáde. All this emanates from unbelief. Cowardice. Àti kí ni mo pé? And fear. O ti inú kí ni jáde? Emanate from unbelief. Ìbejì tí àìgbàgbọ́ bí ní ìbẹ̀rù. The child gave me that the unbelief don't have peace. So they are if we see something will be afraid, but you believers don't forget. Si Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Is God more than this? Is it above it? Si ọwọ́ Ọlọ́run kan. Wọ́n wá gbé ayé wọn ní gbàgbọ́ ayé wa lórí ìkẹ́ni kan ṣoṣo lórí ìkẹ́ni kan ṣoṣo lórí agbára tó gbé Jésù jáde kó lọ kẹ́. That brought Jesus out from the grave. That quickened death. Maybe Jesus bad dije. That Jesus rose. That no matter what happened to us, we will come out. And God finished the plan. I will continue to emphasize. That now is the judgment of the world. And now is the prince of the world. And it don't buy out. The person that is destroying life of man is has been removed. The death of Jesus removed his mind. Definitely the devil cannot thwart your life. So be rest assured. And let be in your mind. Òun ló mú Ọlọ́run bínú. May God angry. Jésù ló yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. It's Jesus that set the issue of sin. Jesus. Jésù ló dọ́dọ̀ Ọlọ́run báyìí tẹnu ẹ̀ yọ. Jesus went to God. Ẹni bá ti lọ dìmọ̀ Jésù. Ọlọ́run ò ní bá ọjà. Anyone who gives to Jesus, God will not be at variance with you. Will not fight you. Tọ́lọ́run bá dẹ̀ ti bá ọjà. And once God is at variance with you, who else will be against you? So, bàbá ti sọ pé. So if you talk, ẹ má ṣojó, ẹ má ṣàgbàgbọ́, ìkàtà ń kọ́ ní pé ẹ má gbàgbé pé Jésù ti gbẹ̀bọ̀ lórí ìtẹ́lò. That Jesus has already brought sacrifice to the altar. Ọlọ́run ò lè bá ọjà láyé. Therefore, God can never be at variance with you. Ọlọ́run ò lè jẹ́ kí èyí búburú ọmọ àlẹ́ ọkùnrin báyìí pé òun á pa ọ́. Ọlọ́run ò lè jẹ́ kẹ́nikẹ́ni dá ọ̀pá. He will not allow anybody to kill you or murder you. It's God that gives strength to evil men to pursue people. Fún èèyàn búburú ò lè máa lé ọkùnrin kan pa ọ́ lójú ọlọ́run. So evil people, evil men cannot be pursuing you.
Lọ́dọ̀ Ọlọ́run. In the presence of God. Olùfisùn ò lè fẹ́jọ́ ẹ̀ fún mẹ́fọ́jà rẹ̀. He accused that cannot accuse you. Torí Ọlọ́run ìjà. Because God is not a greater than you. Má gbàgbé. Don't forget. Májẹ̀kọ́ tàdá ọlẹ́jọ́ tó bá lálébù. Bí àwa bá lẹ́sẹ̀. A ní alágbàwí. Lọ́dọ̀ ọ̀tá ni o. Fọkàn bá dé. Before God. Ẹjọ́ ẹ̀ ò lè dàrú lókè. Nothing can thwart your case. So, before God, if there's something you are experiencing, God has not sent enemy to you to destroy you. And if he rises up to fight you, you can never have any foothold on you. He cannot win. Even if he sleeps at your backyard, they will just be, their meeting will be nothing. Even if they poison your food, instead you eat it and will not work, or that God will not even allow you to eat it at all. Or God will not allow you to eat it at all. It might be the person that prepared the food that will eat it. And you may even eat it, and the person may be in trouble. When God didn't fight God, he was feeling cold. Yoruba land, even those people that were there, they were Gentiles. And viper got the sand. And definitely they were saying, this is an evil person. Somebody, this person is reaping his word, the evil deed that he has done. If we were the people, we would have said the same thing. That thing was sent to him. And God allowed such an evil message to be sent to him. It means that unbelievers sent that. Even if they sent any message of such, God would not allow it to have any effect on you. So God hasn't sent them. That happened. Just put it in the fire. And the people there were expecting him to swear love. Those that are expecting your death, you definitely will not die. And what they were expecting will not come to pass. Because God has not sent them on errand. God has not sent them on errand. God has not sent them to me. God has not sent them on errand. Gbogbo ìrètí èèyàn lórí ayé mi yẹ kò ní iṣẹ́. All the plans of men. Gbogbo ìṣọ̀tà ń retí kò ní iṣẹ́. The enemy is expecting over me. Wọ́n á máa retí lásán kò ní iṣẹ́. They will just be expecting and it will not come to pass. In Jesus' name. Ní orúkọ Jésù ni a gba àdúrà. Jesus name we pray. So, mo bá débẹ̀ ni pé gbogbo àwọn tó máa dá lóró yìí o, àìgbàgbọ́ ló máa bá wọn débẹ̀ o. Those that will follow the antichrist. So, àwa náà ló ní bí àdá àti bá Jésù yìí. Kì í ṣe iṣẹ́ ọwọ́ wa. It's not by our own work. Mo mú wa dúró o. That àdúrò nítorí ìgbàgbọ́ nìkan. Kí ni mo pé ẹ̀yin ọmọ Ọlọ́run? Because of faith alone. Kí ni mo pé? Because of faith alone. Tí òjò bá ti wọlé, o ti di aláìgbàgbọ́. Tó bá ti gba ìdòwò láyè, o da aláìgbàgbọ́. So, àwọn èdè wà ní kẹ́ máa tẹnumọ́ nígbà gbogbo. Jẹ́ kó kẹ́ máa fà ní pé Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù wà lórí ìpẹ́pẹ́. Ọlọ́run ti yọnu. Ọlọ́run ò bínú sí mi. Ọlọ́run ò bá mi jà. Ọlọ́run yọnu torí ẹ̀jẹ̀ Jésù. For me, because of the shout blood of Jesus. Hallelujah. So I fucking ban him. Anybody want to anyone who rejects all the traditions of Yoruba, the customs of Yoruba. Kìnnìkan ló ti wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbé yẹ̀wò. Tẹ́ bá bọ́ nínú rẹ̀. Tẹ́ bá bọ́ nínú rẹ̀. If you are not free from it. Dami lo, ǹjẹ́ wo lọ́ọ̀ni lọ níbẹ̀? When? Ǹjẹ́ wo lọ́ọ̀ni lọ níbẹ̀? Why will you not go from this place? Because they always kill people here in Africa. And you don't want to be killed. You don't want people to kill you. Why God is looking down?
olóòbèrè ẹ̀mí àwọn ọ̀tá ẹ̀ òbèrè pé kó o mọ̀ kú òbèrè pé kó o lọ́rọ̀ you do not ask ọmọ to be rich o máa dá fún that you this time ọkàn ẹ balẹ̀ pé o fẹ́ béèrè pé kí mi fún ọ lórí ọ̀fẹ́ kó o mọ̀ bó ṣe máa rìn bó ṣe máa lanú ayé kọjá ọ̀tá ò ní borí ẹ jẹ́ ẹni kó já ogun kan Solomon ni fight anyone. Solomon didn't fight a single one. Because he had a life of mind. That means what made the enemy fight. Pertaining to the enemy, forget. And pertaining to wealth. Once you rely on him, you will not die prematurely. You will not die untimely. Not die before your time. Tó bá ti rí kìí jẹ́ nítorí dúró nínú ìgbàgbọ́ ọlọ́run lè mú nǹkan ẹ lọ kì í ṣe pé wọ́n pa. So ìdálóró oṣù márùn-ún. The tormenting for 5 months. Apá kẹta. The third. Ọlọ́run fi àyè sílẹ̀. God. Ó ní àwọn kan nígbà náà wọn ò ní dá wọn lóró. Ẹ má gbàgbé o. That will not be tormented. Àwọn tí ó lámì Ọlọ́run lórí àkéèké yóò ní fọwọ́ kàn wọ́n àti sàmì sí wọn lára àkéèké yóò ní fọwọ́ kàn wọ́n kí ni wọ́n lámì Ọlọ́run ìtìtì Ọlọ́run wà lórí ẹ̀kọ́ méjìlẹ̀ máa kọ́ ni. Ìkẹ́ni. Ọlọ́run mọ̀ bí a ṣe máa ń yọ àwọn olódodo. God knows how to rescue and deliver the righteous and he preserves them. Second Peter. Orí ìkejì. Second Peter chapter 2. Pétérù kejì. Second Peter orí ìkejì ẹsẹ̀ kẹfà ṣe kẹsàn-án. Lẹ́sìn sí Jésù àwọn ìlú Sodom and Gomorrah dé rú. And he condemned to ruin and extinction the cities of Sodom and Gomorrah. Nígbà tí ó fi ìfẹ́ àfọ́bàjẹ́ dá wọn lẹ́bi. Yes. Tí ó sì fún wọn ṣe àpẹẹrẹ fún àwọn tí yóò jẹ aláìwà bí Ọlọ́run. Reduce them to ashes and send them forth as an example to those who will be ungodly. Ó sì yọ lọ́ọ̀tì olóòótọ́. Ó yọ lọ́ọ̀tì. And he rescued righteous love. He rescued love. Ẹni tí ìwà wọ̀bì àwọn ènìyàn búburú bà nínú jẹ́. Greatly worn out and distressed by the wanting ways of the ungodly and lawless. Nítorí ọkùnrin olóòótọ́ ni. For that just man. Bí ó ti ń gbé àárín wọn. Living there among them. Tí ó ń rí. Tí ó sì ń gbọ́. Tortured his righteous soul every day with what he saw and heard. Ní ìwà búburú wọn ń bá ọkùnrin títọ́ rẹ̀ jẹ́. Of their unlawful and wicked deeds. Òtítọ́. Olúwa mọ̀ bí a ti yọ àwọn ẹni ìwà tí Ọlọ́run kúrò nínú ìdánwò. Bẹ́ẹ̀ni. Now, if all these things are true, then be sure that the Lord knows how to rescue the godly out of temptations and trials. Àpẹẹrẹ méjì ni wọ́n sọ níbẹ̀. There are two examples still. Wọ́n kọ́kọ́ sọ àpẹẹrẹ Noah. Ètò lọ́sẹ̀ àgbègbè ilé rẹ̀. Example of Noah and his family. Wọ́n á tún sọ àpẹẹrẹ Lot. And another example is that of love. That God preserved in the time of trouble. That God preserved. So, ẹ̀fọkànbalẹ̀ bí wàhálà bá ń gbẹ inú ayé lónìí kúlẹ̀dì máa jà Ọlọ́run máa pa àwọn tirẹ̀ mọ́. Gbogbo ẹ̀yìn tó jẹ́ òní gbọ́ mo ń tẹnumọ́ lójoojúmọ́ níbi òní bá yín. Àwọn ọmọ mi dẹ̀ ti kọ́ lórí fún wa nínú ẹ̀kọ́ bí gbàǹjà ayé ẹ̀rù là ẹ̀rù là ẹ̀rù là. So Ọlọ́run pa àwọn ọmọ. So God kept them. So that 144,000. The 144,000 people. Wọn ò ní kó wọn kó ònú ayé níbẹ̀. They will not be taken out of the world. Wọ́n á kó tó bá yá o ṣùgbọ́n ká tó kó wọn lọ. They will be taken out later. Wọ́n á máa dá àwọn ẹlòmíì lóró. Wọ́n ò ní dá wọn lóró. But champions will be tormenting people but God will not be tormenting. Títí dòní ẹ̀yẹ́ ní ìgbàlà. Ibi a máa bá yé ibi ò ní bá yé. If the world will experience evil but they will not experience evil. Ẹniyan ọ̀tọ̀ máa wí bẹ́ẹ̀ sí ra apeculia person. Tó bá ti ní tuberculosis ń já o. Sọ pé kò ní wọlé mi wíbẹ̀. At rampage. Tó bá ti ní cancer àtijúdé o. The cancer ò ní wọlé mi wíbẹ̀. It will not enter my home. Tó bá ti ní àìsàn kan ń jà nígboro ti kárí ayé o. Wo ariwo ń lọ lọ́wọ́ báyìí. You know disease. Lassa fever. And I'm talking about Lassa fever now. Kò ní bá mi wọlé o. It will not enter my home. Ẹ mo tiẹ̀ láwọn èdè burúkú kẹ́tí mo máa ń sọ lónìí. Ìyàwó máa ń. Ẹ̀kan kan tó bá ara yan
ti lo ma ngbogun ti gba mi o ma ma pa won be gba to wa fe pa ni cockroaches like somebody in the war o lo ni waju mi it was the one cockroach was mo le wo lo tun jese mo and mo la bo ore ara o I asked that o lo re yin nikan ni o that they are friends of the people that mo ni ti o ba sa won eran ko yan o bi ti aye olohun ta won fun ka jo ma sere God has created them for us to play together, for you to be chasing them as if you are chasing them. Sometimes you should wage war against them like... O wa so fun mi lana o la won re ara ilu ni gbogbo o lo o lo pe la sa gbogbo an pa ni o n pa ni o n pa ni ki soruko mi niyan ko ni wole temi o That is not my name. Definitely, they will not enter my home. They won't enter. Zoom. WhatsApp. Some of my children. And they can talk to WhatsApp. I want a character that I'm prepared to. On today, we need to share the name. That we should be aware of. We I want prepared. Of details that we need. Yeah, we can come. Ebenu wa chili la sa viva. Àwọn pépà tí kò ti ṣeré lórí ẹ̀ tó ti yàgbẹ́ sí. Some papers they write with a plate dedicate on them and they will still use it to wrap things for long. Or maybe want to buy cake or biscuit so that we have to be careful so that we not crash that particular from there. Even if you buy something like that, it will not happen to them. There are many things that are not wrapped. Mi o wa ni ke ma wa won kiri o. I'm not saying to be looking for that. If you eat it unknowingly, it will not harm you. Abi talo ti je pa nu newspaper. Bitch banja ye. There is storm in the world. I will say to you, if the world is afflicted, I am not afflicted. In the presence of God, of the Lord, the goodness of God, I will not see evil, but goodness will come. So have peace of mind. We are peculiar people. So God will keep you from all evil. Today God is angry with the sin. Today God is no more angry because the blood is on the altar. God is not angry today. It's only calling them to accept Jesus, he's not angry. If he's a generous God and sent three what? Issue. That is rain, famine, and locust. Rain is falling. Before the next month, just to half, rain before. Before you know, it will experience heat, and there will be rainfall. God is not angry with us. There is no famine. No. There is no famine. If we have money, but not to get something to buy. Not just food to buy. You will have money, money will be in your hand, but you will not have anything, you will not see anything to buy with money. So there is no famine. God is not angry with us. But the fact that God is really angry, he said, he asked some people that these people don't ever get to them. Don't get to them. Have you forgotten? He followed them, accompanied them from when they come together. He does not allow anyone to hurt them. Don't cast my anointed. Does that not concern you? That no one will hurt him. No one. Hallelujah. Hallelujah. Gbogbo awon ti ya ma je yi. Those that will suffer. Ojo lo fun won debe. It is cowardice that will bring them to heat. Ṣugbọn Olorun mo bo se yo lo. But God knows how to rescue the God. Ojo to ko ma sele laye.
No matter what is happening in the world, for you, God will keep you. God will preserve you. And you. In the time of affliction. What today? According to your song. That songwriter said. Mashi, Fuya, Onko, Along. Ibe koko ri olorun du ko olorun du ko do you mo no no ku kẹsẹsẹ kẹtàlá dé sísìn ẹjẹ kásáré wò yẹn náà ọmọ ìyá ẹ tán máa rán sí ayé nígbà náà. Yes. Mo sì gbọ́ ohun kan láti ibi ìwo mẹ́rin pẹpẹ wúrà wá. Ẹ máa gbé ìdílé níwájú Ọlọ́run. Ibi ìwo pẹpẹ ohun kan sọ̀rọ̀. Ibi ìwo pẹpẹ wúrà. Then the sixth angel blew his trumpet, and from the four horns of the golden altar, yes, which stands before God, I heard a solitary voice. Mo fún angẹ́lì kẹfà náà tí ó ní ìpè náà pé tú àwọn angẹ́lì mẹ́rin nù sílẹ̀ tí a dè lẹ́bọ odò ńlá Éfrátì. Say to the sixth angel who had the trumpet, I praise the four angels who are bound at the great river Euphrates. A sì tú àwọn angẹ́lì mẹ́rin náà sílẹ̀ tí a ti pèsè tẹ́lẹ̀ fún wákàtí náà àti ọjọ́ náà àti oṣù náà àti ọdún náà láti pa ìdá mẹ́ta ènìyàn. So the four angels who had been in readiness for that hour in the appointed day, month, and year were liberated to destroy assets of mankind. Iye ogun àwọn ẹlẹ́sìn sì jẹ́ 250,000. Mo sì gbọ́ iye wọn. The number of their troops of cavalry was twice 10,000 times 10,000. That is 200 million. Maka. I heard what their number was. Báyìí ni mo rí àwọn ẹṣin náà lé ojú ran àti àwọn tí ó gùn wọ́n. Wọ́n ní àwọ̀ igbá àyà iná àti ti jàǹkìtì àti ti iní ọjọ́. Orí àwọn ẹṣin náà sì dàbí orí àwọn kìnìún. Àti láti ẹnu wọn ni iná àti èéfín àti ní ọjọ́ ti ń jáde. And thus I saw the horses in the vision, and them that sat on them, having breastplates of fire and of jasmine and brimstone, and the heads of the horses were as the heads of lions, and out of their mouths issued fire and smoke and brimstone. Nípa ìyọnu mẹ́ta wọ̀nyí ni a ti pa ìdá mẹ́ta ènìyàn. Nípa iná àti nípa ìsín àti nípa ẹmí ọjọ́ tí ó ń ti ẹnu wọn jáde. By these three was the third part of men killed by the fire and by the smoke and by the brimstone which issued out of their mouth. Thank you. Pẹpẹ wúrà lọ́run tí a bá fi kébélé yé yín. Ebéru orí kẹsàn-án. Tí a bá fi wé Lẹ́vẹ́tíkù orí ìkẹrìndínlógún. Ebéèrè orí kan ní májẹ̀mú ìṣáájú oní ibi mímọ́. Ẹ̀sáré kàìsẹ̀ kẹrìndínlógún. Ìjẹ́ májẹ̀mú ìṣáájú pàápàá pẹ̀lú ní ìlànà ìsìn àti ibi mímọ́ ti ayé yìí. Nítorí pé apá àgọ́ kan èyí ti ìṣáájú nínú èyí tí ọ̀pá fìtílà àti tábìlì àti àkàrà ìfihàn gbé wà èyí tí a ń pè ní ibi mímọ́. Àti lẹ́yìn aṣọ ìpele kejì òun ni àgọ́ tí a ń pè ní ibi mímọ́ jùlọ tí ó ní àwo túràrí wúrà àti àpótí májẹ̀mú tí a fi wúrà bò yí ká. Nínú ìtíkòkò wúrà tí ó ní mánà gbé wà àti ọ̀pá arónì tí ó ń rúdi àti àwọn wàhálà májẹ̀mú. Sọ́márì àgọ́ tí mo ṣe pa. The summary of the text that Moses did. Only the meji pataki. It has the holy of holy and the holiest of holy. Ibi mimo yeje ibi agwa. The holy place
is a place of the high place of the place where the shoebread akarafin ati opa fitila tan ma ntan na 24/7 ina be ogbodo ati tanya ni ma so la leyin ni kankan. Now ibi memo julo but the oldest of honey ni pepe turari is the author of incense. Akani ose to koja pe pepe turari ni won ti fi turari kun adura awon eyan. This is where the incense is added to the prayers of the saints. Olori alufa ni kan lo de ma lo si. It is only the high priest that can go there. No other person, no any other person that can go there. Pepe turari toro author of incense in heaven. Eléyìí tí àpẹẹrẹ rẹ̀ ni Moses ṣe ní ayé. Which is the illustration that Moses did. Túràrí tọrún yẹn ni a ní kí Jọ̀hánù wá wò. The heavenly one that John was taught to see. Where we are reading. Ebẹ̀ ló ti gbọ́ ohun tó ń tibẹ̀ jáde. The voice. Kò sí ẹyọ ẹnìkan tó ní àṣẹ àti débẹ̀ yẹn ju olórí àlùfáà. No other person has authority to go there except the high priest. Nínú ayé níbi ẹnikẹ́ni tó bá débẹ̀ tó ti lọ rẹ̀ ẹ̀kú tó máa kú. Anyone that entered with the king would die. So lọ́run olórí àlùfáà wa òun ló wà ní ibi mímọ́ yẹn. Ẹnìmí Jésù Olùgbàlà. No any other person except Jesus as Savior. So kí a máa fagùn ohun tí wọ́n ń gbọ́ níbi pẹpẹ túbàrí yìí. From this other person tí í ṣe Jésù Kristu. The voice of the Lamb. Who is Jesus Christ? Shout hallelujah. Hallelujah. Kì í ṣe àwọn ajẹ́rìí kúló ń sọ̀rọ̀ níbẹ̀ o. Not the witness of people. Àwọn yẹn wà òkú ṣàbẹ̀ pẹpẹ túràrí. But those people are under the altar. Ṣùgbọ́n àwọn wọ̀nyí pẹpẹ túràrí lọ́run. But Jesus nìkan, olórí àlùfáà nìkan. His head. Òun ló máa ń gbẹ̀jẹ̀ lọ ọbẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún. He will usually take blood to the place once a year. Ṣùgbọ́n Jésù ní ìkẹyìn ayé ó lọ lẹ́ẹ̀kan ṣoṣo. As God was. Kì í ṣe pé kó máa rúbọ ní ìgbà dé. Not that he will make sacrifice. Nínú Hebrew orí kẹsàn-án ẹsẹ̀ 27. From time to time in Hebrews chapter 9. Àfilélẹ̀ fún yẹn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. He said a man to die after death. Bẹ́ẹ̀ni Jésù fi ara rẹ̀ rúbọ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó lè gba ọ̀pọ̀lọpọ̀ là. That he might save many. So ẹ̀ẹ̀kan ló láti 24. Ẹ̀ẹ̀kan ló lọ sí ọ̀run. He went to heaven once. Tó wá gbé ẹ̀fọ́ sí ó gbé ẹ̀jẹ̀ lọ síbi túrà rí. And he took blood to the incense to the incense altar. And he's sitting. Ibi pẹpẹ túrà rí yẹn ló wà. Ẹ rí pé níbi pẹpẹ yẹn wọ́n ní àkótí májẹ̀mú wà níbẹ̀. There is the ark of covenant. Ètè àánú wà níbẹ̀ bí ìtàn. This is where the blood is taking. No other person can speak there except Jesus. And he commanded or ordered the four angels. Angeli Mary, ti aso manle. Ẹbá mi kábẹ̀ ní wẹ́n ní pọ̀. Aso wọn manle fún àkókò fún ọjọ́ ogun. Four angels were tied. Four angels ti aso manle. Were tied. Revelation chapter 9, you are reading from verse. Wọ́n wí fún Angẹ́lì Kẹfà náà tí ó ní ìpè náà pé. Bọ́tí ẹ̀kẹtàlá ẹsẹ̀kẹrìnlá ẹsẹ̀kẹrìnlá. Angẹ́lì Kẹfà sì fún. Yes. Àìsí ìgbọ́ nǹkan láti ibi ìwo mẹ́rin pẹpẹ wúrà wá. Yes. And from the four horns of the golden altar which stands before God I heard a solitary voice. Ní bẹ níwájú Ọlọ́run. Máàkà. Wọ́n wí fún Angẹ́lì Kẹfà náà tí ó ní ìpè náà pé. Olórí àlùfáà ló wà níbi pẹpẹ túrà rí. Yes, kí ló wá wí. Tí àwọn angẹ́lì mẹ́rin nì sílẹ̀ tí a dè lẹ́bọ̀ọ́dọ̀ ní Éfrátì. Àwọn angẹ́lì mẹ́rin kan. Lẹ́ẹ̀pẹ́ the four angels who are bound. Odò Éfrátì la fún wọn mọ́lẹ̀ sí ti pé wọ́n ṣe wọ́n bẹ́ báyìí. And the great river Jufre. Wọ́n wà bẹ́ báyìí. They are there now. Wọ́n wà bẹ́ báyìí. They are still there. Wọ́n bọ̀ wá jagun lọ́jọ́ kan. They are coming to fight. Wọ́n wà bẹ́ aṣọ wọn mọ́lẹ̀. They are bound. Àkókò tá a máa jà ò tí ì dé. Time of their life is not yet now. Liberate them. Yes. As you saw, one day the mayor now sílẹ̀. Yes. And this one just as he tell us fún wákàtí náà. Bẹ́ẹ̀ni. Àti ọjọ́ náà àti oṣù náà. Àti ọdún náà láti pa ìdá mẹ́ta yìí. Oṣù náà ọjọ́ náà. Angels who are being in readiness for that hour is appointed to him more than the hour liberation. Ìwọ́ta àwa dá òun ràn ọ́ lọ́run.
angels wish to behold. The God have no plan for your life. It's the plan that God has for these angels to be fulfilled. Definitely, the plan of God, the plan of God for my life will come to fulfillment. God asked for this angel to be. The one you have for me to come into being in my life. At the time that the angel that the plan was for my own also asked for me. And specifically your plan, your program for my life will be fulfilled at the appointed time, it can change. Jesus, Oluwa wa. Emagwa, God alone, don't you can do one more. It's God that asked us to be bound and He also ordered for their liberation. The enemy bound them in the hand of God that is the God is using it. Release it. Then why are you releasing that God has the use of me? God, Jesus has liberated me. So God is the use of me. God has already liberated me. Where I am bound, Jesus has liberated me. No person can bind me. Because God was gracious of me, I have been released. That God has me in use. He wants to use me, make use of me. Shame, Dada. Angelic, no matter any. Oh, my comfort. Individual angels. 50 million tyros. 200 million of these angels will control. The number of their troops of cavalry was twice 10,000 times 10,000. 200 million. 100 million. Each man in one. Each will control 50 million. So each of them, if one controls 50 million. Wage war. Wọ́n sì ní ìrù àti oróbì tí a kéèké. No. Sorry. Ẹsẹ̀ 16. Nítorí pé. Yes. Máàkà 16. Tí ogun àwọn ẹlẹ́sìn sì jẹ́ 50,000 lọ́nà ìgbà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Mo sì gbọ́ ìlú wọn. Bẹ́ẹ̀ni. Báyìí ni mo rí àwọn ẹṣin náà. Bẹ́ẹ̀ni. Ní ojúran. Àti àwọn tí ó gùn wọ́n. Bẹ́ẹ̀ni. Wọ́n ní àwọ igbá àyà iná. Gẹ́kìntì àti ti ní ọjọ́ bẹ́ẹ̀ni. Orí àwọn ẹ̀sìn náà sì dàbí orí àwọn kìnìún bẹ́ẹ̀ni. Àti láti ẹnu wọn ni iná àti èéfín àti ní ọjọ́ tí ń jáde ni iná àti èéfín iná èéfín ní ọjọ́ tí ń jáde ní ọjọ́ ń jáde lẹ́nu wọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí agbára àwọn àpáàdì nìyẹn kí ni mo pè All these are part of hell. Nǹkan tó máa wà lọ́rùn tó wà lọ́rùn àpáàdì gangan ni iná èéfín ní ọjọ́. Nítorí pé agbára àwọn ẹṣin náà ń bẹ lẹ́nu wọn àti ní ìrù wọn. Agbára wọn bẹ ní kí ni o ẹnu wọn àti ní ìrù wọn yẹ. Nítorí pé ìrù wọn dàbí ègò. Ìrù wọn dàbí ègò. Ègò yẹ. Wọ́n sì ní orí. Àwọn wọ̀nyí ni wọ́n sì fi ń pani lára. Thank you very much. And by means of them that they wound people. Ẹ má gbàgbé nǹkan mẹ́ta tán fi máa pàyàn lára ni iná èéfín àti ọjọ́ agbára àwọn àpáàdì mi. These are the power of hell. Wọn ò ní bu ni jẹ bí ejò. They will not kill me. Ṣùgbọ́n èéfín gan tó pànìyàn. But smoke is enough to kill. Smoke is enough to kill, and third part of mankind will be killed.
Bi a se da awon angeli yi ta fun omo le fun ete kan. Be na Olorun ti je ko wa laye fun ete kan. So be ete je yo se mo me lara. So definitely the plans of God is built on me. Ti mo fi wa laye loni abi te o ni di. Only this mo fi wa nu ile wa. There is a need for me to be part of my family. Ete je yo se mo me lara. Only this o fi fi arakunrin yen to fi fi arabinrin yen. That purpose will come to pass. The purpose will come to pass in your life. So, be it in your shame, my lara. Tori Oluwa ni mi fi se. Oni mi fi se. O le to fun aye mi. Because of me, you have. Un to de ne pa aye mi. Eyoko oni ye. And the plans, the purpose you have for my life, none of this. Tori o yan mi se iparun. Be removed. Because I am not appointed. Rust or for judgment. Efi, fire, smoke, and people. Do not bala. You have appointed me to be your servant, my Lord. Definitely, this kind of salvation will be upon my life. Be my pariah, my lady. Be a Jesus, my one. My Lord, be my Onyami. Be a your Onyami. Wait here. It is my servant, my Lord. You have appointed four angels for certain purpose. Your purpose for my life will come to fulfillment.